ìpínlẹ̀ Ọ̀ṣun kò í ṣe ilẹ̀ tí wọ́n ti lè máa jí ní gbé. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò í ṣe ilẹ̀ tí wọ́n ti lè máa pa àwọn àgbẹ̀ wa. Ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ẹ fi ọwọ́ tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀. Tọmọ tálíkà ò gbọdọ̀ mí ni ẹ̀mí tẹ́ gbé sọ́rùn. Tọmọ tálíkà gbé sọ́rùn kí ló wá dé? Yorùbá nation la fẹ́ o. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. Iléyá. Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Iléyá. Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Tí Yorùbá máa bí ìjà kí n lọ, ó yẹ ká padà sílé. Ẹja wọ́n lápọn tí kò yọ, omi lákàtà. Iléyá. Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Iléyá. No going back. God bless you.